ọ̀nà láti yọ ìṣubú Akoni. Ọ̀pọ̀ ènìyàn ló ti yọ, ọ̀pọ̀ ajagun ogun ló ti wẹ̀yìn wò. Bàbá ràn mí lọ́wọ́. Àfikún náà mọ̀ ṣàánú wa ni. Lòrùn mú kankan báyìí. Ìyá ẹ káàsán. Ẹ̀yin ọkọ mi. Màmá ṣé ò sí? Ó lẹ ń lọ nínú oòrùn tó mú yìí. Mo fẹ́ lọ lè ṣe gámbẹ̀ òun nífa. Oòrùn pọ̀ o màmá. Ẹ dákun ẹ tètè ṣe tán sódà kẹ́ ẹ lè padà sílé. Ẹ ṣeun ẹ̀yin náà ó dàgbà. Ó dáa o màmá. Ẹ dákun ilé bàbá Agbógun là ń lọ. Ilé bàbá Agbógun lẹ dárúkọ bá òun. Ṣé ò sí ìyá? Kò kú sí nǹkan kan. Ṣóun ló ní ẹ wá? Òun náà ló ní ká wà. Ilé rẹ̀ náà là ń lọ ṣùgbọ́n a ò mọ bí tá a lè gbà tá a fi délé bàbá Agbógun ni ẹ dákun. Ilé rẹ̀ ò sí ànàṣẹ̀ báwọn náà. Ẹ gbà báyìí. Ẹ bá ti ń lọ báwọn ilé rẹ̀ nu. Ilé kẹta sí àyín. Lábẹ́ igi tí ń bẹ́ẹ̀ ẹ gbà báyìí. Ẹ ti délé rẹ̀. Àdúpẹ́. Ẹ̀yin náà ẹ má wàá pẹ́ kẹ́ ẹ tó mọ́ ọ lọ léwu. Ẹ gbóòórùn gbóná ìyá. Ẹ ṣeun. Ó dàbọ̀ ìyá. Ẹ ṣeun àti. Ẹ̀yin náà máa rọra àwọn ọ̀dọ́ ọ̀sìn yín fi kọ́ wọn ṣàánú wa. Ló bá wa sí. Ẹ pẹ̀lẹ́ bàbá. Pẹ̀lẹ́. Ẹ̀yin ajíhìnrere. Ìwé mímọ́ sọ wípé kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara là ń bá jìjàkadì bí ò ṣe àwọn ọlọ́lá ayé yìí, àwọn alágbára ibi òkùnkùn là ń bá jìjàkadì. Ó mà lágbára. Ìrìn àjò ayé mi ó jẹ́ ohun tó ṣe ni ní kàyéfì gan-an, ó sì jẹ́ ohun tó pani lẹ́kún. Bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa, mo rí i pé èyí ń ṣe ènìyàn lásán, ìránṣẹ́ Ọlọ́run alààyè ní. Ó ga o. Ẹ̀yin ajíhìnrere, mi ò ń ṣọmọ ìlú yìí, a sì bí mi sínú ìlú yìí. Èmi náà wá sínú ìlú yìí bẹ́yìn náà ti wá. Mo wá ṣiṣẹ́ ìyìnrere nínú ìlú yìí náà ni kó tó di wípé àwọn ẹni òkùnkùn dè mí mọ́lẹ̀ láti bí 20 ọdún sẹ́yìn. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ nínú ìlú yìí, àtosú àtàjẹ́ ni wọ́n bẹ̀rù mi torí pé kí ni agbára Ọlọ́run kún inú mi. Ṣùgbọ́n àṣìṣe kékeré ni mo ṣe. Láti ìgbà náà nìkan ti dojúrú. Láti ìgbà náà ni mi ò ti lè dá ẹsẹ̀ mi méjèèjì gbé. Láti ìgbà náà lọ́wọ́ ayé ti ká mi. Lójoojúmọ́ ni mò ń bẹ Ọlọ́run tí mo sì ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kí k'Ọlọ́run kó dáríjì mi. Bàbá, kí ló ṣẹlẹ̀ gan? Irú àṣìṣe gan-an wò lẹ ṣe? Àṣìṣe ọjọ́ náà rí bí àná. Sọ mí o. Abọ́ rẹ̀. Kánú. Abọ́ rẹ̀. Ìwọ ni. Awólékè ni o. Mi mọ̀ pé ìwọ ni. Máa bọ̀ mọ́ wá gbàlẹ̀. Abọ́ rẹ̀. Èmi rè. Ẹ̀yin náà mo ti ń wá kiri. Mo wà bí báyìí. Ṣé rí? Ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ ọkùnrin tí ń kéde ìgbàlà ń. Òun mo ní kí n wá sọ. Wípé bó ṣe ń yí àwọn ọkàn ènìyàn padà nínú ìlú yìí, mi ò rò pé nǹkan tó bójú mu ni o. Ó sì yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe sí, torí àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Lóòótọ́ ló sọ. Ṣé ìwọ náà wá rò wípé ṣe ni mo wà lásán tí mi ń ṣe nǹkan kan? Mo ti ń gbé ìgbésẹ̀ nípa ẹ. Ṣé bó ṣàmù àwọn tó ti wá ṣáájú ẹ̀? Bẹ́ẹ̀ ni. O mọ irú ìgbésẹ̀ tí mo gbé? Bẹ́ẹ̀ ni. Mo ń gbé ìgbésẹ̀ nípa ọkùnrin náà, ṣùgbọ́n ó wá dàbíi pé agbára kan gbénú arákùnrin yẹn. Tágbára kan bá ń gbénú arákùnrin yẹn, ó yẹ kẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ lè ṣe sí.
Èbí àwọn baba ńlá yín ló fi lé yín lọ́wọ́. Ọ̀dà ìwọ fi gbọ̀nsẹ̀ lẹ̀ fún agbépò. Orúkọ tá a bá máa sọ ọmọ ẹni inú ẹni ní í gbé. Èmi ní ikán mo rí jagbadú. Ọmọ òkòtòrò kó ajímútàbà ògùn. Bẹ́ẹ̀ ni. Ìwọ fi yín lẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni baba. Fi lẹ̀ fún ọ. Mo jẹ́rìí yín. Wàá gbélé gbọ́. Òun náà mo ní kí wọ́n fi tó yín létí. Ọ̀dà Mo lọ ná. máa lọ. Má tí ì lọ. Àwọn wọlé arúgbó lọ́fẹ̀ẹ́. Wàá wá wálé mi bá wàá sì lọ. Àbọ̀ rẹ o. Ọ̀yá tẹ́wọ́ rẹ. Dá iṣẹ́ nu. Agbára ló gbé mi hùn. Agbára nu. Ẹ ṣeun baba. Àgbélépọ̀ tágídí nu. Ẹ ṣeun baba. Wọ́n náà máa wò jẹ́ kèmí náà jẹ́ ẹ̀mẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ọ̀dà. N máa rí yín bá. Ọ̀dà. Ẹ tètè yá gbégbèsè o. Àgbélé gbọ́. Ó dá o. Ọ̀dà bò. Ó dá o. Ilé o. Ó dá o baba. Arákùnrin tí ń wàásùn kiri ìgboro ń. Láìpẹ́ wàá rí mi wò bí ìran. Èmi ni ikán aboríjagbadú ọmọ òkòtòrò kó ajímútàbà ògùn. Ayin. má bínú ètò àsọdùn adẹ̀kú oríire ìgbéyàwó rẹ̀ inú mi má dùn fún ẹ o ṣe tiẹ̀ náà dé o àmì o nǹkan ta kókó ń bẹ̀bẹ̀ fún náà ní ọdún àṣì èyí tí inú mi tiẹ̀ dùn jù ni pé ilé ọkọ tó ń lọ àwọn olówó àwọn ló máa gbé gbogbo ẹ̀ o rí pé kò sí ìpèsè kan tó fẹ́ ṣe. ọ̀rọ̀ náà bá ń ṣe àdúgbò lọ́wọ́ olóhùn náà ṣe o ọlọ́run tó sì ṣe tèmi àmì o àṣẹ lójú wa. arábìnrin. ṣé mi bẹ́ẹ̀ ni wọn náà ní mò mọ̀. ń bọ̀ wọ́rẹ́ mi. Jàre ọkọ mi bisikíìtì mélòó ẹyọ kan irú èwo tẹ́lẹ̀ ló fẹ́ àbẹ́lẹ̀ èlé ó dáa ní ẹ̀ kò sí ṣéǹjì ọkọ mi kó padà wá gba ṣé kò sọ́jà látàárọ̀ sọ fún ìyá rẹ tó bá délé pé wàá kí tó bá dìrọ̀lẹ́ ó dàbọ̀ bá ń kíyà rẹ o. àbíkẹ́ ìyá ẹ̀kọ́ ó lọ́ra bisikíìtì mú wá jẹun ṣé ìyá ẹ̀ náà ló ń lọ ìyá ìgbádùn tó bá délé máa kí ìyá rẹ̀ dáadáa a ní ajé ìrẹ́ inú kí wọn gbà pẹ̀lẹ́ ọmọ dáadáa máa kí ìyá rẹ̀ ẹ bá bá ń wọ. ìyá Túndé. ẹ máa káàbọ̀. ẹ kúlé o. ẹ pẹ̀lẹ́. ẹ kúlé ìyá Túndé. ẹ máa káàbọ̀. ó rẹ̀ mí. ẹ pẹ̀lẹ́ ìrìn yóò wá kú ìrìn yìí ni mo ti sọ fún yín ẹ rọra máa rìn ara ọmọ ìṣòkúta láti àṣìṣe tó lúwa rán wa. ẹ̀yin àti olúwa yín ẹ̀yin àti iṣẹ́ Jésù àti pàtẹ́ ìgbà Jésù. mo ti sọ fún yín láì wọ̀nyí ẹ̀yin lè fa ayé ẹ̀yin sí
ó ń pè yín lọ́sàn-án ó pè yín láàárọ̀ ó pè yín lálẹ́ ẹ fàyè yín fún Jésù ẹ̀yin náà ń fà á kékọ́ rí ẹlẹ́ẹ̀gbà. jẹ́ ń tara rẹ kọsẹ̀ kí n fàyè fún Jésù kémi náà bẹ̀rẹ̀ sí ní rìn ká nínú. rárá o bẹ́ẹ̀ kọ́ iṣẹ́ tí Jésù náà olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ó yàlá kó yé mi torí kò yé mi rìn yìí mi. ọ̀fun gbẹmí náà ẹ bá wọn wá. jẹ́ wo bóyá nǹkan nu fíríjì yìí tutù torí àti ẹ̀mí náà gan. ẹ wo kó ṣó tutù kò tutù ẹ̀ nílé mu. tí ẹ tutù bí òtútù. àní òtútù ẹ mú wá. ìyá Túndé ẹ fi kíní ilẹ̀. ẹ jẹ́ bá yín fi sínú fíríjì kó tutù dáadáa. ìyá Túndé ẹ fi kíní ilẹ̀ ó tutù òtútù á lọ lẹ́nu. ẹ wá wù mí Jésù dáríjì mí o jẹ́jẹ́ mi mo jókòó àmọ́ Bíbélì náà ló ní ìbùkún ní fọ́mọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe àṣà ní tìtorí pé a gba Jésù káwa náà má dọ́gbọ́n ara wa ìyàwó sìrè ló wà ní ìlú Èkó yìí Jésù dákun forí jọmọ rẹ o. alàgbà ẹ ti ṣe gbogbo ohun tẹ́ fẹ́ ṣe ṣó dẹ̀ dá yín lójú pé màá di tuntun padà. ẹ wá wù mí mo ti sọ fún ọ tẹ́lẹ̀ wojú mi dáadáa níwọ̀n tó o bá ti ṣe tán àti fayé rẹ fún Jésù ohun àtijọ́ ti kọjá lọ ohun tá a ṣe ń sísìn nígbà tí ó fi dọ̀la ó ti dóhun àtijọ́ ó sì ti kọjá lọ. ṣó dẹ̀ dá yín lójú. ó dá mi lójú gbàgbà. torí gbogbo àwọn ọ̀rẹ́ mi tí wàá lé ọkọ èmi náà dẹ̀ fẹ́ lọ́lẹ́ kó tó má rí pé tó lẹ́ fi ẹ̀tọ́ tàn mí jẹ. ẹ wà tó mi látìgbà tí mo ti wà nínú abà yìí tí mo sì ti ń ṣiṣẹ́ ajínrere mi káàkiri ìpọn ẹnikẹ́ni ìsìbẹ́nikẹ́ni dá nǹkan kan pọ̀ bí ò ṣe wọ́ bọ́dọ̀ bá ti ẹ̀wà rújú gan ẹwà wù mí èmi àti rẹ nínú abà yìí èmi àti ẹnu abà yìí yìí yà fẹ́ ọ ni. mo ti gbọ́ kò burú. bá a kí ìyá rẹ o ẹ ṣé o. ẹwà wù mí mi Jésù ó mọ̀ bá ọ lọ o Jésù ó wà pẹ̀lú ẹ o. tó a máa pàdé o. bàbá mi ò kò tòrò kó ají mi tábà ògùn mo dúpẹ́ lọ́wọ́ yín mo ṣe ní ẹ bá ń ṣe gan-an lẹ ṣe bá ń ṣe mo wá fẹ́ fi yé wípé ó kù ní ìbọn ń ró yóò rí mi wò bí ìran òòṣà lágúdúgbẹ ọjọ́ tá a bá pò ní pópó ọjọ́ náà ní dáhùn mo pè ọ́ lẹ́ni kò jẹ́ mi alájàkùn pajákájá má dà lóhùn òòṣà lágúdúgbẹ o èkíní rẹ̀ rèé o òòṣà lágúdúgbẹ o ó dìkejì òòṣà lágúdúgbẹ tí gbé lọ́gẹ̀dẹ̀ ní yọ̀hùnyọ̀hùn mo fẹ́ pè ọ́ lẹ́kẹta báyìí o òòṣà lágúdúgbẹ o káàbọ̀ káre wọn ò pè ọ́ rí kó má jẹ́ mi ọmọ iná tí ń gbé ní iná òrìṣà lágúdúgbẹ tí ń gbé ní ọ̀gẹ̀dẹ̀ ń dún yọ̀hùnyọ̀hùn mo wá fẹ́ rán ẹ níṣẹ́ mo fẹ́ kó bá mi lọ sílé agbógun kó lọ ṣe wọ́n níbẹ̀ bí ọṣẹ ti ń ṣojú wàá gbéra báyìí wàá máa lọ ó yẹ gbéra lẹ̀. èmi ò ṣe alágúdúgbẹ ìkà ni mí ìkà sí lórúkọ mi wọn ò lọ méjì bí òṣìkà. mo lọ náà. ó yá máa lọ mo jẹ́rìí rẹ̀ ó ṣe wọ́n bí ọṣẹ tí ń sojú kọ́ ọ lọ kọ́ wá fọ̀gbà bá mi. ẹ wá wù mí nítorí ṣe yóò dùn mí ó sì jẹ́lẹ̀ dà mí nígbà ọkọ mi ń bẹ láyé nígbà ọkọ mi ń bẹ láyé kò fi rúwà kò fi kọ́ rárá ó sì wá gbẹ́yìn dà tán ó wá sa yánmọ̀yánmọ́ títà padà jà sí ẹjọ́ jẹ́ mo fẹ́ fáwọn gbogbo mọ̀lẹ́bí bàbá rẹ̀ nítorí ṣe yìí kò díẹ̀ káàtó ta ló fún ọ lóyún gan-an náà. mo ìyá mi ẹ ṣàánú mi ẹ jọ̀ọ́ mi mọ̀. wọ́n ṣe tó kọ̀lọ̀tọ̀ ọmọ ẹ tó fún ọ lóyún kí ni ti wí àwọn ọ̀rẹ́ mi ti fi mí ṣe ẹlẹ́yà láàrin ìgboro fún níbi nù sí mọ́ láàrin ìgboro nítorí ọ̀rọ̀ rẹ̀ náà sì ni kí ló dé mo sì lọ léèwé mo ní kó kàwé ọ̀pẹ̀gẹ̀dẹ̀ kí wá lọ wá sí ọ̀tọ̀ wá lọ gbóyún wálé wọ́n dẹ̀ ti mọ̀ fásà lú wa ni gbogbo obìnrin ìlú wa gbọ́dọ̀ bá wọn lé ni
àbálẹ̀ gangan ni ìyàwó àwọn ọ̀dọ́ mo ti jáde lọ yìí bí bá dé ẹni tó forí mo fẹ́ mọ̀ tí ìbá mọ̀ orí mi ń pọ̀ fúnra mi ní bàbá mi ń pọ̀ dànù. ìyá mi ẹ má lé mi lọ ẹ wá wù mí ìrònú ò lọ wá sùn bá àwọn jíjẹ lẹjọ. jọ sánú mi yẹ ó ní mi burú ó dẹ sánú mi ẹ wá wù mí à ẹ bá mi gbé ẹ wá wù mí yẹ sánú ọjọ́ yọ dáká mi lẹ́yìn tado tani pẹ ẹ wá mi dídé sánú mi ẹ bá mi gbé ẹ bá mi gbé ẹ bá mi gbé. Bàbá, ó ga o. Bàbá, mo fẹ́ béèrè ìbéèrè kan. Àwọn ẹbí yín ńkọ́, ìyàwó àtọmọ ńkọ́? Àtìgbà tá ti dé àárín wọn àti ẹ̀rẹ́ nìkẹ́ni. Mo sì bímọ ṣùgbọ́n ìlú Èkó ni wọ́n wà. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, inú ayọ̀ ńlá ni mo wà nígbà tí mo gbọ́ wípé ìyàwó àtọmọ mi wá mi bọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé tí wọ́n rí ní ìṣòro tí mo wà, wọn ò lè dúró, wọ́n fi mí lẹ̀, wọ́n sá lọ. Àwọn abí mi tilẹ̀ wá, àwọn náà fi mí lẹ̀, wọ́n sá lọ. Látìgbà náà mi ò lẹ́bí, mi ò lára. Àwọn tí Ọlọ́run fi àánú mi sí lójú, àwọn ni wọ́n máa ń gbé mi lọ́jọ́ márùn-ún lọ sí ojú ọ̀nà ọjà lábẹ́ igi. Gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ń kọjá, wọ́n á sì mọ ṣàánú mi. Onítọ́rọ́, oníkọ́bọ̀, owó ni wọ́n fi máa ń dáná fún mi lójoojúmọ́. Bílẹ̀ bá ti mọ́, wọ́n á gbé mi wá sábẹ́ igi ní àyín. Tílẹ̀ bá sì tún ṣú, wọ́n á tún gbé mi wọlé. Ojú kan náà ni mò ń wà bí mo ti ń lo ayé mi nù o láti bí 20 ọdún sẹ́yìn. Bàbá, ó mà ga ṣe o. o. Bàbá, ṣé ẹ̀yin mọ̀ pé ọ̀rọ̀ yín ó dàbí ọ̀rọ̀ inú Bíbélì ni? Ó dàbí igi tí a bẹ́ lórí
níwọ̀n ìgbà tí gbogbo rẹ̀ bá kan omi yóò búyọ, kò ní búyọ lásán, yóò so èso padà. Bẹ́ẹ̀ ni ìwé ìṣe àwọn àpọ́stólì orí 3 ẹsẹ̀ 1 tilẹ̀ jẹ́ ká mọ̀ ó dàbí ìtàn bàbá ni. Arọ kan tí a máa ń gbé sójú ọ̀nà ẹnu ọ̀nà dáradára tí sì máa ń ṣagbe níbẹ̀ lójoojúmọ́. Ṣùgbọ́n lọ́jọ́ kan Pétérù àti Jòhánù bí wọ́n ti lọ gbàdúrà nínú tẹ́ḿpìlì, bẹ́ẹ̀ náà larọ náà rí wọn tó dá wọn dúró. ń bá ń bẹ̀bẹ̀ fowó, ń tọrọ fowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n wí fún un wípé wúrà àti fàdákà wa kò ní, àmọ́ nǹkan kan tí a ní rèé o, èyí tá a sì lè fún ọ, èyí tí ń ṣe orúkọ Jésù Kristi Ọlọ́run Ísírẹ́lì, wípé ní orúkọ Jésù Kristi olùgbàlà kó gbé àkéte rẹ̀ kó sì máa rìn, nítorí pé ipò rẹ̀ kì í ṣe ẹnu ọ̀nà dáradára, ṣùgbọ́n kó máa wàásù Kristi káàkiri àgbáyé. Lọ́gán náà ló sì dìde. Bàbá, mo wá fẹ́ bi yín, ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ìkejì mi ti sọ pé ìrètí sì wà fún yín nínú Kristi? Mo ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́ wípé Ọlọ́run tó gbé arọ ọjọ́ náà dìde ó sì lè gbé ẹ̀yin kan náà dìde lénìí? Mo nígbàgbọ́. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ni mo ti ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n mi ò rí àyípadà rere. Àtìgbà náà ni mo ti ń bẹ Ọlọ́run kó dáríjì mí, ó sì gbé mi dìde kí n tiẹ̀ lè fi ẹsẹ̀ méjèèjì yìí rìn padà láti lọ ṣe àtúnṣe níbi tí mo ti ṣe àṣìṣe. Bàbá, àwa fi ń dá yín lójú ní orúkọ Olúwa, àwa sì nígbàgbọ́ pẹ̀lú yín wípé Ọlọ́run tí àwa ń ké pè yóò gbé yín dìde kúrò nínú àkéte àìsàn yìí, ẹ sì tún padà sí ipò yín tí ẹ wà nínú Kristi. Ẹ wo, ajíhìnrere, a ní láti wọnú àdúrà lọ. Ẹ jẹ́ á gbàdúrà. Ajínrere, ajínrere, Bàbá, ó dàbí ìgbà tí ìdè já ní ẹsẹ̀ mi, bí ìgbà tí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tú ní ẹsẹ̀ mi. hallelujah hallelujah hallelujah. Ara mi fẹ́rẹ̀, ara yín fúyẹ́, ẹsẹ̀ mi méjèèjì fúyẹ́. Bàbá, ẹ mọ́wọ́ yín wá, ẹ mọ́wọ́ wá. Ní orúkọ ti Jésù. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Olúwa ṣeun, Olúwa ṣeun. Hallelujah, hallelujah, Olúwa ṣeun. hallelujah. Ṣé mo lè dúró báyìí? Bàbá, ẹ ti dúró, ẹ rìn síwájú, ẹ rìn síwájú. Ṣé mo lè dúró? Ẹ gbẹ́sẹ̀ yín, ẹ gbẹ́sẹ̀ yín, ẹ gbé, ẹ gbé. Hallelujah! Hallelujah. Bàbá ẹ kọrin, bàbá ẹ kọrin, àbá yín gbé, ẹ kọrin bàbá, ká fi yin Ọlọ́run lógo. Yẹ ọ́. Ìyìn Ọlọ́run wa, ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba wọ́ba. Ìṣubú Akoni, ọ̀pọ̀ ènìyàn ló ti yàn. Ẹ̀dá bá jìnnà sólúwa o, ó di dandan láti yàn. Ìṣubú Akoni, ọ̀pọ̀ ènìyàn ló ti yàn. Ọ̀pọ̀ ajagun ogun ló ti wẹ̀yìn wò ó. Bàbá ràn mí lọ́wọ́, má jẹ́ wẹ̀yìn wò. Ọ̀pọ̀